Praise the Lord. Praise the living Jesus. Father, in Jesus' name, everlasting King of glory, the owner of heaven and earth, we worship you for this hour. We thank you for this day. Be thou glorified in Jesus' name. Be thou exalted in Jesus' name. Daddy, Lord, we want you to come down in our midst today. Daddy, Lord, stretch your mighty hands in our midst today in the name of Jesus. Father, Lord, we want you to bless us through your word today. Father, do so, Lord, in Jesus' name. In Jesus' mighty name we pray. Amen, amen, amen in Jesus' name. Brethren, let's worship the Almighty, the King of Kings, the Maker, the Creator of heaven and earth. Let's worship Him. Let's give Him glory. Let's give Him honor. Let's give Him all adoration. He's worthy of our praise. He's worthy of our thanksgiving. Let's worship Him from our heart. Let everything within you praise the Lord. Let everything within you worship His holy name. Let's worship Him, every living soul. Every living soul, praise the Lord this morning. Worship Him this morning. Worship Him in His holiness. Worship Him in His majesty. We worship you, Lord. We worship you, Lord. Ògo ni f'Olúwa tó ṣe òwúlà. Ìfẹ́ ló mú kó fún wa ní ọmọ rẹ̀. Ẹni tó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fẹ̀ṣẹ̀ wá. He's worthy of our praise. He's worthy of our thanksgiving. You are
You are worthy to be praised. You are worthy to be praised. My Redeemer. You are worthy to be praised. You are worthy to be praised. You are worthy to be praised. My Redeemer. You are worthy to be praised. You are worthy to be praised. You are worthy to be praised. My Redeemer. You are worthy to be praised. Afuye gẹ́gẹ́ tí ó ṣe é gbé, jìgìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí mo ṣe bàrẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Afuye gẹ́gẹ́ tí ó ṣe é gbé, jìgìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí mo ṣe bàrẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣe bàrẹ̀, mo ṣe bàrẹ̀, mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣe bàrẹ̀, mo ṣe bàrẹ̀, nírẹ̀lẹ̀ ọkàn mi mo wá rí. Kábíyèsí mo ṣe bàrẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Àfúyẹ́ gẹ́gẹ́ tí ó ṣe é gbé, jìgìnì bí àtẹ ìlẹ̀kẹ̀. Kábíyèsí mo ṣe bàrẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. Mo ṣe bàrẹ̀, mo ṣe bàrẹ̀, mo forí balẹ̀, mo káwọ́ sókè. Mo ṣe bàrẹ̀, mo ṣe bàrẹ̀, nírẹ̀lẹ̀ ọkàn mi mo wá rí. Kábíyèsí mo ṣe bàrẹ̀, ọba tó ju gbogbo ọba lọ. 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 Kábíyèsí mo ṣe bàrẹ̀ o. ọba tó ju gbogbo ọba lọ. Ó kábíyèsí mo ṣe bàrẹ̀ o. Ọba tó ju Gbogbo ọba lọ. Kábíyèsí mo ṣe bàrẹ̀. gbogbo ọba lọ. Ó kábíyèsí mo ṣe bàrẹ̀ Ọba o. tó ju gbogbo ọba lọ. Kábíyèsí mo ṣe bàrẹ̀ o. Ọba tó ju gbogbo ọba lọ. Kábíyèsí àṣebàrẹ̀. Ọba tó ju gbogbo ọba lọ. Kábíyèsí àwòlá fún ọ. Ọba tó ju gbogbo ọba lọ. Hallelujah. Thanks be for your maker. Smile before the Lord, the King of Kings, the Lord of Lords. Yes, I know you need. I have a witness in my heart, I believe. Standing on the right side, looking up above. I know, yes, I know that I believe. Oh, yes, I know, yes, I believe. I have a witness in my heart, I believe. Standing on the right side, looking up above. I know, yes, I know that I believe. Yes, I know you believe. I have a witness in my heart, I believe. Standing on the right side, looking up above. I know, yes, I know that I believe. Oh, yes, I know. That I believe. Looking up above, I know
My
feel like dancing. I feel like dancing. I feel like shouting. Upon the solid road. Upon the solid road. Upon the solid road. Upon the solid road. Hallelujah. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. You are God. You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. You got time and season in your race. You call for light out of darkness. You don't need man to be the God you are. You have chosen to call me your own. Hallelujah. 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 Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni, ṣebí nítorí ògo ni kẹ́, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni. Àìmọye ogun tó máa borí, ká tó forúkọ Ọlọ́run pọ́n ẹ̀lẹ́. Àìmọye ìjì tó máa jà, ká tó pè ọ́ lálágbára. Àìmọye iná tá a máa là kọjá, kí wúrà ayé ẹni lè sọ yìrìyìrì. Àìmọye àbùkù tá a máa kàn, àkùnrin tó lè mọ́ wọn lógo. Ádámì, Ọlọ́run wọ̀ sí lórí ìtẹ̀kùn. Àwọn àjọ bíi pé ajá wọ̀ sí onígbàgbọ́ mọ́. Ìgbà tó bá lé, tó dàbí wípé kò sí retí mọ́, ògo ló mẹ́lẹ̀ yẹn. Ìrànlọ́wọ́ ń bọ̀ wá, ìyanu ti fẹ́ ṣẹlẹ̀. Ọdún ìrètí fẹ́ ṣí, oníjẹ́ orí. Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni, ohun tó kún lódodo kò sí pé o, nítorí ògo ni. Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni, ohun tójú ológo bá rí láyé o, nítorí ògo ni. Aṣọ Ọlọ́run mọ̀ sí, aṣọ Ọlọ́run dá mi mọ̀. Gbogbo ohun tí mo là kọjá láyé fún ògo Olúwa ni. Aṣọ Ọlọ́run mọ̀ sí, aṣọ Ọlọ́run dá mi mọ̀. Gbogbo ohun tí mo là kọjá láyé fún ògo Olúwa ni. Ọlọ́run rí ẹ̀ o, Ọlọ́run rí ẹ̀ o. Mo ṣe ń jáde lówùúrọ̀, mo ní lára Ọlọ́run rí ẹ̀ o. Ọlọ́run rí ẹ̀ o, Ọlọ́run rí ẹ̀ o. Praise ye the Lord. Hallelujah. Praise the name of the Lord. Hallelujah. Amen. Amen. Father, in the name of Jesus. Amen. Lord, we thank you. We worship you for this day. We thank you for this program, Jesus Clinic. We bless you for this Friday. Father, glory be to your holy name. Hallelujah. In the name of Jesus. Amen. Father, I pray as we go on this program, Lord God, manifest yourself. Amen. Manifest yourself. Amen. Do wonders in our life. Amen. Do wonders in our life. Amen. I commit every viewer, everyone watching me right now
watching this broadcast, I pray that you bless them. Amen. In Jesus' name. Amen. Hallelujah. Hallelujah. I welcome you all Mo kí gbogbo yín to this káàbọ̀ program, sí inú ìpàdé this yìí. great destiny encounter program, Irú ìpàdé tí ń báyọ̀ mọ́ pàdé yìí. Jesus Clinic. Ilé ìwòsàn Jésù. Hallelujah. Hallelujah. I want to congratulate you. Mo fẹ́ kí ọ kú oríire. I want to thank God for your life. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé Because rẹ. God have make it possible Nítorí Ọlọ́run ti jẹ́ kó ṣeé ṣe for you to be alive today. fún ọ láti wà láyé It is lónìí. another Friday. Ó jẹ́ Of Jesus. ní orúkọ Jésù. This program Ìpàdé yìí we are in now will be a landmark tá a wà nínú rẹ̀ yóò nípa in your life. nínú ayé rẹ. You will remember today Wàá rántí ọjọ́ òní. and testify to the power of God. Wàá sì jẹ́rìí sí agbára In the Ọlọ́run. name of Jesus. Ní orúkọ Jésù. I want you to invite your neighbor, Mo fẹ́ kí o pe àwọn ará rẹ. invite people around you. Pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ. Tell them that Jesus Clinic is online. Sọ fún wọn It's pé a on ti air. bẹ̀rẹ̀ ìpàdé Jésù ilé Prophet ìwòsàn Judah, their Jésù. prophet, is on air. Pẹ̀lú wòlíì wọn wòlíì Júdà wà Share níbí. this program with your fellow friend, Ẹ pín pẹ̀lú àwọn ọ̀rẹ́ your yín. brother and your sister. Àwọn arákùnrin àti I want to arábìnrin tell you yìí. as you do that, Mo fẹ́ sọ fún ibi ẹ ti ń ṣe you léyìí. will thank God. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Hallelujah. Hallelujah. This morning, quickly, Láàárọ̀ we yìí, want to pray a fẹ́ gbàdúrà about what I call the miracle of open door. lórí ohun tí mo pè ní ìyanu ilẹ̀kùn Open ṣíṣí. door miracle. Àwọn ìyanu ilẹ̀kùn ṣíṣí. There are many miracles. Àwọn ìyanu kan wà. But the miracle you are about to encounter Ìyanu tó fẹ́ is ṣalábàápàdé what I yìí. call miracle of open door. Òun ni mo pè ní ìyanu ilẹ̀kùn And ṣíṣí. after today, Lẹ́yìn òní, wherever you turn to, níbikíbi tí o bá lọ, wherever you switch onto, you níbikíbi tí o bá lọ, will experience open door. wà á ní ìrírí ilẹ̀kùn ṣíṣí. In the mighty name of Ní Jesus, orúkọ Jésù. door will open for you. Àwọn ilẹ̀kùn yóò ṣí Let's fún go to ọ. the book of 1 Corinthians. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Kọ́ríńtì 1 kìíní. Corinthians chapter 16. Kọ́ríńtì kìíní orí kẹrìndínlógún. Hallelujah. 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 Tell yourself, say it is my season of open door. Sọ fún ara rẹ pé àkókò ilẹ̀kùn ṣíṣí mi nìyí. Type it right now on your phone. It is my season of open door. Kọ́ pé àkókò ilẹ̀kùn ṣíṣí mi It nìyí. is my season of open door. Àkókò ilẹ̀kùn ṣíṣí mi nìyí. Hallelujah. Hallelujah. 1 Corinthians chapter 16 verse 9. For a great door and effectual is open unto me, and there are many adversaries. Nítorí pé ilẹ̀kùn ńlá àti àìtàsé ṣí sílẹ̀ fún mi, ọ̀pọ̀lọpọ̀ sì ni àwọn ọ̀tá tí ń bẹ. Hallelujah. Hallelujah. Apostle Paul was talking here. Apostle Paul sọ̀rọ̀ níbí. When he began to experience tremendous miracle, tremendous breakthrough in ministry. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní àwọn àlàjá tí ò ṣe fẹnu sọ nínú When iṣẹ́ God began ìránṣẹ́. to take him from level to level, from face to face in ministry, Nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní mú lọ láti ìpele sí ìpele nínú iṣẹ́ ìránṣẹ́. Paul said, Paul wí pé for a great and effectual door is a great door and effectual is open unto me, and there are many adversaries. nítorí pé ilẹ̀kùn ńlá àti àìtàsé sísílẹ̀ fún mi, ọ̀pọ̀lọpọ̀ sì ni àwọn ọ̀tá tí ń bẹ. Receive anointing for open door. Gba ìfàmọ́yàn fún ilẹ̀kùn ṣíṣí. I declare that your gate will open. Mo pàṣẹ kí ilẹ̀kùn rẹ kí ó Your ṣí. door shall open. Ilẹ̀kùn rẹ yóò ṣí. In the mighty name of Ní Jesus. orúkọ In Jésù. the precious name of Ní Jesus. orúkọ Jésù. Isaiah 60 before I go on. Ìwé wòlíì Àìsáyà Hallelujah. orí 50. Amen. Isaiah chapter 60. Wòlíì Àìsáyà Permit me to read verse 11. láti ẹsẹ̀ 11. Hallelujah. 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 Therefore, thy gates shall be open continually. They shall not be shut day or night, that men may bring unto thee the forces of Gentiles, and that their kings may be brought. Nítorí náà àwọn ẹnubodè rẹ yóò ṣí sílẹ̀ ní ìgbà gbogbo, a kì yóò ṣe wọn lọ́sàn-án tàbí lóru. This will be your portion Eléyìí yóò jẹ́ ìpín rẹ. after this program. Lẹ́yìn ìpàdé yìí, Hear the word again. Therefore, thy gate, mean your own gate, thy gate shall be open continually. nítorí àwọn ẹnubodè rẹ yóò ṣí sílẹ̀ ní ìgbà gbogbo. Your gate shall be open continually. Ilẹ̀kùn rẹ yóò ṣí sílẹ̀ ní ìgbà gbogbo. Doors shall continue open for you. Ilẹ̀kùn yóò ṣí fún ọ ní ìgbà gbogbo. Financial door Ní ti ìṣúná owó, will open for you. yóò ṣí sílẹ̀ fún ọ. Ministerial door Ní ti iṣẹ́ will ìránṣẹ́, open for you. yóò ṣí sílẹ̀ fún ọ. Marital door Ní ti will ìgbéyàwó, open for you. yóò ṣí sílẹ̀ You fún ọ. begin to experience breakthrough Wàá bẹ̀rẹ̀ sí ní rí àlàjá in diverse phase of your ní life. onírúurú ọ̀nà ní In the ayé name rẹ. of Jesus. Lórúkọ Jésù. Therefore, thy gate shall be open continually.
They shall not be shut day nor night, that men, when door is open, men may bring unto thee the forces of Gentiles. Nítorí náà àwọn ẹnubodè rẹ yóò ṣí sílẹ̀ nígbà gbogbo, a kì yóò ṣe wọn lọ́sàn-án tàbí lóru, kí a lè mú ọlá àwọn kèfèrí wá sọ́dọ̀ rẹ. The reason why your gate shall be open every day. Ìdí tí ilẹ̀kùn rẹ yóò fi ṣí lójoojúmọ́. Hallelujah. Hallelujah. Is that men will bring the forces of Gentiles to you. Ó ní pé àwọn ènìyàn yóò They mú will ọlá àwọn bring kèfèrí breakthrough wá. to you. Wọ́n ó mú àlàjá They wá will sọ́dọ̀ bring rẹ. what your life needed to you. Wọ́n ó mú ohun tí ayé rẹ nílò You wá. will receive connection Wọ́n á gba ìsopọ̀. day and night. Lọ́sàn-án àbí lóru. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù. You will enter into the season of unstoppable open door. Wàá wọnú àsìkò ilẹ̀kùn ṣíṣí tí ò ṣe dá dúró. In the mighty name of Jesus. Ní orúkọ Jésù. Another Bible I want to read for you. Ibi òmíràn tí mo fẹ́ kà fún yín. Ẹsẹ̀ bẹ́ẹ̀lì mi tí mo fẹ́ kà fún yín. Another Bible I want to read for you. Ẹsẹ̀ bíbélì mìíràn tí mo fẹ́ Psalm kà fún yín. 24 verse 7 and 9. Lift up your head, O you gate, and be lifted, you everlasting door, and the King of glory shall come in. Lift up your head, O you gate, and lifted thereof, you everlasting door, and the King of glory shall come in. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tí ó le tí ó lágbára, Olúwa tí ó lágbára ní ogun. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà, àní kí a gbé wọn sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wá. Ta ni ọba ògo yìí? Olúwa àwọn ọmọ ogun, òun náà ni ọba ògo. Spiritually speaking, Ní ti ẹ̀mí, a door is any definite access to success. ilẹ̀kùn jẹ́ ibi tíyàn lè gbà ṣe àṣeyọrí. A door is any definite access to success. Ilẹ̀kùn jẹ́ ọ̀nà tíyàn lè gbà lọ síbi àṣeyọrí. Definite access to breakthrough. Ọ̀nà tíyàn lè gbà ṣe àlàjá. Definite access to uncommon favor. Ọ̀nà tíyàn lè gbà ní ojúrere tí ó wọ́pọ̀. Definite access to help and increase. Ọ̀nà tíyàn lè gbà ní ìrànlọ́wọ́ àti ìsọdi púpọ̀. Definite access to expansion Ọ̀nà tíyàn lè gbà ní ìmúgbòòrò. and enlargement. Ìmúgbòòrò. It is your destiny, the definite aspect has the word of prosperity. Ó jẹ́ ọ̀nà tíyàn lè gbà ṣe àṣeyọrí. Open a door is any definite access to deliverance, to testimony, and to promotion. Ilẹ̀kùn jẹ́ ọ̀nà tíyàn lè gbà ní ìtúsílẹ̀, lè gbà ní ìgbésókè àti lè gbà ní ìyanu. Now listen to this. Ẹ gbọ́ èyí. Any hindrance to your door will shut up your access. Gbogbo ìdènà fún ilẹ̀kùn rẹ yóò ti àǹfààní láti ní àṣeyọrí. Anything that hinder you to access door will definitely hinder your access to glory. Ohun gbogbo tí ó bá dí ọ lọ́nà sí ilẹ̀kùn rẹ yóò dí ọ lọ́nà sí ògo rẹ. When door is open, it's closed against one. Nígbà tí a bá ti ilẹ̀kùn sí ènìyàn. His life became limited Ayé rẹ̀ máa ní ìdíwọ̀n. to where he or she is. Sí ibi tí òun bá wà. It stopped the flow of blessing. Kò ní jẹ́ kí ìbùkún ó ṣàn. Hallelujah. Hallelujah. Praise the Lord. Hallelujah. Another thing I want to tell you Ohun mìíràn tí mo fẹ́ sọ fún is yín. that you engage enemy at door. Òun ni pé At ẹ your máa door. pàdé àwọn ọ̀tá lẹ́nu ọ̀nà yín. Amen. Àmín. They were there to hinder you. Wọ́n wà níbẹ̀ láti dá ọ dúró. That's Psalm 24. Ìwé wòlíì. Jesus Christ has to speak to the door. Jésù Kristi sọ̀rọ̀ sí ilẹ̀kùn yìí. When Jesus Christ was accessing his door of glory Nígbà tí Jésù Kristi ń lu ẹnu ọ̀nà ògo rẹ̀. and the door refused to open, Tí ilẹ̀kùn sì kọ̀ láti he said, ṣí. open, be lifted, Ó ní ẹ gbé orí yín sókè. all you gates, Ẹ yẹ́nu ọ̀nà. and be lifted, Kí a sì gbé yín sókè. everlasting door, Ẹ̀yin ilẹ̀kùn that the ayérayé. King of glory may come Kí in. ọba ògo kí ó wọ And ilé let me wá. tell you something. Ẹ jẹ́ sọ́kọ There fún are mi. challenges, Àwọn ìpèníjà kan wà. opposition Àwọn ìdójútì waiting for you at your door. tí wọ́n ń dúró dè ọ́ lẹ́nu ọ̀nà rẹ. They challenge even Jesus Christ. Wọ́n pe Jésù Kristi They níjà. said, who is that King of glory? Wọ́n ní tẹ́lẹ̀ ọba ògo He yìí. now told them whom King of glory is. Ó wá sọ fún ẹni tí ọba He said, ògo the jẹ́. Lord of hosts. Ó ní Ọlọ́run àwọn ọmọ He ogun. is the King of glory. Òun ní ọba ògo And yìí. he showed them. Ó yẹ rẹ̀ wọ̀n That is wọ́n. how they now give access to the door. Bí wọ́n ṣe lè fi sílẹ̀ kí o kọjá nìyí. Praise the Lord. Hallelujah. Amen. Àmín. Amen. Àmín. Praise the Lord. Hallelujah. So there are power that want to limit your movement. Àwọn agbára tó wà tó
tó fẹ́ gbé ìdíwọ̀n So sí you ìrìnàjò must rẹ. engage the enemy at your door in battle against every limitation to your blessing. O gbọ́dọ̀ pàdé ọ̀tá lẹ́nu ọ̀nà rẹ fún ọ. Gbógun, you engage them in battle. O gbọ́dọ̀ gbógun ti ọ̀tá lẹ́nu ọ̀nà rẹ fún ọ láti ní àlàjá. Hallelujah. Hallelujah. When the children of Israel left Egypt, Nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní they Íjíbítì, encountered many challenges. wọ́n rí onírúurú ìṣẹ̀lẹ̀ Some pàdé. to turn them back to, they made them to go back to Egypt. Òyìnlẹ̀ tí yóò mú wọn padà sí Íjíbítì. Amen. Àmín. Then Deuteronomy chapter 2 verse 24. Ìwé Deuteronomy orí kejì ẹsẹ̀ Rise kẹrìnlélógún. and take your journey and cross over the river Arnon. Look, I have given into your hand Sihon and Amorite, king of Ishmael, and his land. Begin to possess it and engage him in battle. Let me tell you something. Ẹ jẹ́ sọ ọkọ fún yín. To access your door, Fún wọn láti gba ilẹ̀kùn rẹ. to access your door, Láti gba ẹnu ọ̀nà you rẹ. must engage your enemy in battle. O gbọ́dọ̀ gbógun ti àwọn ọ̀tá rẹ. This is what God told the children of Israel. Ohun tí Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì He said nìyí. they should engage those kings in battle Wọ́n ní kó dojú ìjà kọ àwọn ọ̀tá in wọn. order for them to access their destiny, Fún wọn láti gba àyànmọ́ for wọn them padà. to possess their possession. Fún wọn láti gba ohun ìní wọn padà. In the mighty name of Jesus, Ní orúkọ Jésù. as you are engaging your enemy, Bí o ṣe ń gbógun ti ọ̀tá the rẹ. enemy at the gate, Àwọn ọ̀tá ẹnubodè. the Lord will give you victory in Jesus' Ọlọ́run name. yóò fún ọ ní ìṣẹ́gun lórúkọ Jésù. Hallelujah. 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 Look at Apostle Paul. Ẹ wo Apostle In Paul. 1 Corinthians chapter 16, Nínú ìwé Kọ́ríńtì kìíní orí kẹrin. in that 1 Corinthians chapter 16 Nínú verse ìwé 9, Kọ́ríńtì kìíní orí kẹrin. he said, for great and effectual door is open unto me, Ó ní ilẹ̀kùn ńlá àti àtàsé sísílẹ̀ fún mi. but there are many adversaries. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọ̀tá tí ń bẹ. Adversary Ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ọ̀tá tí ń to bẹ. close your door. Ọ̀tá láti tilẹ̀kùn rẹ. Adversary Ọ̀tá that want to lock the door against you. tó fẹ́ tilẹ̀kùn mọ́. There are many people, Ọ̀pọ̀lọpọ̀ àwọn there are ènìyàn many wà. women, they were in a marriage Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà nínú ìgbéyàwó. where the door of that home is locked close against them. Nígbà tí a ti ti ilẹ̀kùn ilé náà lòdì sí There are wọn. many men and women in the business today, Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin àti obìnrin ló wà nínú òkòwò lónìí. whereas the door of that business is closed against them. Tó jẹ́ pé a ti tilẹ̀kùn òkòwò yẹn náà You mọ́ can wọn. be in a community. O lè wà nínú You can live in a city. O lè máa gbé nínú You can find nínú yourself ibìkan. anywhere, wherever you don't know that the door is closed against you. O lè ríra rẹ níbòmíràn tí o mọ̀ pé a ti tilẹ̀kùn ibẹ̀ sí ọ. Many people are worshiping in the church, whereas the gate of the church is closed against them. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe ìjọsìn nínú ìjọ tí wọ́n mọ̀ pé a ti tilẹ̀kùn ilé ìjọsìn There yẹn are fún wọn. many pastors, they are struggling, not knowing that the door has been closed against their ministry. Ọ̀pọ̀lọpọ̀ àlùfáà ló ń tiraka tí wọ́n mọ̀ pé a ti ti ilẹ̀kùn sí iṣẹ́ ìránṣẹ́ Now wọn. listen to me very well. Ẹ gbọ́ mi dáadáa. A door can either let you in or shut you out. Ilẹ̀kùn ó lè mú ọ wọlé ó sì lè mú ọ jáde. Amen. Àmín. Door Ilẹ̀kùn can either let you in or shut you out. ó lè mú ọ wọlé tàbí kó tì ọ́ mọ́ta. Amen. Àmín. Prayer is the master key to open door. Àdúrà ni ó lè ṣí ilẹ̀kùn. It's master key to open every closed door. Òun ni kọ́kọ́rọ́ tó lè ṣí There's gbogbo no ilẹ̀kùn. shut door that is beyond the power of Jesus. Kò sí gbogbo ilẹ̀kùn títì tó ju agbára Ọlọ́run lọ. Amen. Àmín. Listen to him in the book of Revelation, Nínú ìwé ìfihàn chapter 3, verse 7 to 8. orí kẹta ẹsẹ̀ keje. There is no door they have closed against you Kò sí ilẹ̀kùn tí a ti tì mọ́ ọ. that my heavenly Father cannot open. Tí bàbá mi ọ̀run ò lè ṣí. I don't want to know that power from the pit of hell Mi ò fẹ́ mọ agbára náà láti inú that have ìwọlẹ̀. closed door against you. Èyí tó ti tilẹ̀kùn mọ́ ọ. But I know one God Ṣùgbọ́n mo mọ Ọlọ́run who kan. has power, Ẹni tó ní who agbára. has the master key Ẹni tó ní to kọ́kọ́rọ́. open every door. Láti gbogbo ilẹ̀kùn. Therefore, I'm prophesying Nítorí ìdí èyí mo sọ to you, my tẹ́lẹ̀ viewer, sí ìwọ tó wọ̀ mí. everyone hearing my Gbogbo ẹni voice, tó gbóhùn mi. looking at me right Tó now, wọ̀ mí báyìí. receive miracle of open door. Báyìí ìyanu ilẹ̀kùn The ṣíṣí. miracle of open door. Gba ilẹ̀kùn ìyanu Miracle ṣíṣí. of open door. Báyìí ìyanu ilẹ̀kùn Open door. ṣíṣí. Ilẹ̀kùn ṣíṣí. Open door. Ilẹ̀kùn ṣíṣí. Open door. Ilẹ̀kùn ṣíṣí. Open door. Ilẹ̀kùn ṣíṣí. Rakazenda yaba. Open door. Àmín. In the name of Jesus. Lórúkọ Hear the Jésù. word of God. Ẹ gbọ́ ọ̀rọ̀ What Olúwa. Jesus Christ, our master himself said. Ohun tí Jésù Kristi wá sọ. Amen. Àmín. And the angel of the church of Philadelphia write,
This thing say, he who is holy, he who is true, he who has the key of David, he who open and no one shut, and shut and no one open. I know your work. See, I have set before you an open door, and no one can shut it. For you have a little strength, yet I've kept my word and have not denied my name. Àti sí áńgẹ́lì ìjọ ní Philadelphia kọ̀wé nǹkan wọ̀nyí ní ẹni tí ó jẹ́ mímọ́ ẹni tó jẹ́ mímọ́ ni wí, ẹni tí ń ṣe olóòótọ́, ẹni tí ó ní kọ́kọ́rọ́ Dáfídì, ẹni tí ó ṣí tí kò sí ẹni tí ó sì yóò tì, ẹni tí ó sì tì tí kò sí ẹni tí yóò ṣí. Èmi mọ iṣẹ́ rẹ, kíyèsí mo gbé ilẹ̀kùn tí ó ṣí kalẹ̀ níwájú rẹ tí kò sí ẹni tí ó lè tì, pé ìwọ ní agbára díẹ̀, ìwọ sì pa ọ̀rọ̀ mi mọ́, ìwọ kò sì sẹ́ orúkọ mi. Hallelujah. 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 Jesus Christ Jésù Kristi has the key of David. ó ní kọ́kọ́rọ́ Dáfídì The lọ́wọ́. key can open. When the key open, no man can shut. Nígbà kọ́kọ́rọ́ náà bá ṣí kò sẹ́ni tó lè tì. When the key shut, Nígbà kọ́kọ́rọ́ náà bá tì no man can open. kò sẹ́ni tó lè ṣí. No wonder he said it. Ìdí abájọ tó fi He wí said, pé I give you the key of the kingdom. ó ní of heaven. èmi fún yín kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. I give you unto you the key of the kingdom of heaven. Èmi fún yín kọ́kọ́rọ́ ìjọba ọ̀run. That whatsoever thou shalt loose on earth Pé ohunkóhun tí èyí bá tú ní shall be ayé loosed in òun heaven. la ó tù ní And ọ̀run. whatsoever thou shalt bind on earth Ohunkóhun tí ẹ bá sì dè ní shall be bound in ayé heaven. òun la ó dè ní I ọ̀run. pray Mo gbàdúrà as I loose bí today, mo ṣe ń tú I lónìí. open every closed door against your Mo destiny. ṣí gbogbo ilẹ̀kùn títì níwájú I àyànmọ́ open rẹ. every door that been closed against your destiny. Mo ṣí gbogbo ilẹ̀kùn tí a ti tì mọ́ There àyànmọ́ are many rẹ. doors, brother and sister. Ọ̀pọ̀lọpọ̀ ilẹ̀kùn ló wà arákùnrin We àti have arábìnrin. spiritual door. A ní ilẹ̀kùn ti ẹ̀mí. We have prosperity door, prosperity. A ní ilẹ̀kùn ìṣerere. Door of success. A ní ilẹ̀kùn àlùyọ. Marital door. A ní ilẹ̀kùn ìgbéyàwó. Door of favor. A ní ilẹ̀kùn ojúrere. Door of mercy. A ní ilẹ̀kùn àánú. Door of grace. A ní ilẹ̀kùn orí Door ọ̀fẹ́. of breakthrough. A ní ilẹ̀kùn àlàjá. Door of achievement. A ní ilẹ̀kùn Door of àṣeyọrí. lifting. A ní ilẹ̀kùn ìgbésókè. Door of lifting. A ní ilẹ̀kùn Door ìgbésókè. of profit. A ní ilẹ̀kùn èrè. Door of helpers. A ní ilẹ̀kùn olùrànlọ́wọ́. Whenever we begin to flow to you, Nígbà tí àwọn olùrànlọ́wọ́ bá ń ṣàn sínú door ayé of rẹ. enlargement. A ní ilẹ̀kùn ìmúgbòòrò. Door of fulfillment. A ní ilẹ̀kùn ìmúṣẹ. Door of international. We have international door. A ní ilẹ̀kùn ti òkè òkun. We have academic door. A ní ilẹ̀kùn ti ẹ̀kọ́. Door of visa. Ilẹ̀kùn físà. Door of promotion. Ilẹ̀kùn Door of ìgbésókè. abundance. Ilẹ̀kùn Door ọ̀pọ̀lọpọ̀. of fruitfulness. Ilẹ̀kùn There ìyẹ̀sọ́. are many wombs Ọ̀pọ̀lọpọ̀ inú hearing me right now. tó gbọ́ mi They have báyìí been closed before. tí a ti tì In the name of ní Jesus. orúkọ That Jésù. womb is opening now. Ilé ọmọ náà ti It is ṣíṣí báyìí. opening. Ó di It ṣíṣí. is opening. Ó di ṣíṣí. It is opening. Àṣí. It is opening. Àṣí. It is opening. Ní orúkọ In the Jésù. name of Jesus. Ní orúkọ Jésù. It is very easy to know when door is closed against you. Ó lè mọ̀ kíákíá nígbà tí a bá ti ṣílẹ̀kùn fún ọ. If the door of if academic door is shut against someone, Nígbà tí a bá ti ti ilẹ̀kùn ẹ̀kọ́ mọ́ ènìyàn. there will be failure in exam. Yóò máa ní ìjákulẹ̀ nínú ìdánwò rẹ̀. If it is marital door that will be shut, Tó bá jẹ́ ilẹ̀kùn ìgbéyàwó láti tì mọ́ there will be ènìyàn. delay in marriage. Yóò ní ìdádúró nínú ìgbéyàwó If a rẹ̀. door of ministry is shut, Tó bá ti ti ilẹ̀kùn iṣẹ́ the ìránṣẹ́. pastor will be making mistake and error. Àlùfáà náà yóò máa ṣe àṣìṣe. Hallelujah. Hallelujah. When the door, when there will be disappointment. Ìjákulẹ̀ yóò wà. When door is closed, Nígbà tí a bá ti tilẹ̀kùn there will mẹ́rin. be an unexpected, unplanned happening. Àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò fọkàn sí yóò What you ṣẹlẹ̀. don't plan for will just happen. Ohun tí ò sí nínú ètò rẹ There yóò will be ṣẹlẹ̀. frustration. Wọ́n. When door is closed, Nígbà tí ilẹ̀kùn bá tì. there will be unpalatable and uncomfortable situation. Àwọn ìṣẹ̀lẹ̀ kan yóò ṣẹlẹ̀ tí ò ní tẹ́ni lọ́rùn. There will be exposure to hardship condition. Àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ṣẹlẹ̀ tí ò ní tẹ́ ayé ènìyàn lọ́rùn. The flow of favor and help will be cut off. A ó gé ìrànlọ́wọ́ àti ojúrere kúrú. All business venture will paralyze. Gbogbo ètò ìṣúná owó yóò fìdí rẹmi. The person will be locked out of breakthrough. Ẹni náà kò ní rí àlàjá. Access to success and manifestation will be locked. Kò ní ní àǹfààní sí àṣeyọrí
it will be impossible to achieve any goal. kò ní ṣeé ṣe fún un láti ní àṣeyọrí. I pray Mo gbàdúrà in the name of Jesus. ní orúkọ Jésù Today, lónìí that door ilẹ̀kùn yẹn they close against you. tí wọ́n ti tì sí That ọ close, ilẹ̀kùn that yẹn very door ilẹ̀kùn that yẹn make you to stand in one position tó mú ọ dúró ní ojú for several years. fún àìmọye I ọdún. force that door open. Mo ti ilẹ̀kùn yẹn láti I ṣí. force the door open. Mo tì í láti ṣí. In the name of Ní Jesus. orúkọ Jésù. Barusi Eliaze Katori Mazanda Yaboli Kadayaba. That door they close that hinder your promotion is open. Ilẹ̀kùn tí a tì í fún ìgbésókè rẹ ó ṣí lórúkọ Jésù. In the name of Jesus. Ní orúkọ Jésù. Now we want to engage enemy that stand on at our door. Ní báyìí a fẹ́ dojú ìjà kọ àwọn ọ̀tá tó dúró lẹ́nu ọ̀nà wa. Every city has door. Gbogbo ìlú ló ní Every ẹnubodè. nation has a door. Gbogbo orílẹ̀-èdè ló ní ẹnubodè. And if the door of that nation is not open unto you, you sneak to that nation, you will suffer there. Nígbà tí a ò bá sì ṣí ilẹ̀kùn orílẹ̀-èdè sí ọ tí o sì yá pálá wọlé o máa jìyà níbẹ̀ ni. Some people are watching me right now. Ọ̀pọ̀lọpọ̀ ló wà mí báyìí. You have been in embassy for several times. O ti lọ sí ẹ́mbásì fún àìmọye ìgbà. And they say no to you. Wọ́n sì ní rárá. After today, Lẹ́yìn ọjọ́ that door òní. is open. Ilẹ̀kùn yẹn máa ṣí. Because you are hearing me now. Nítorí ò ń gbọ́ mi That door is open. Ilẹ̀kùn yẹn máa ṣí. That door is open. Ilẹ̀kùn yẹn máa ṣí. That door is open. Ilẹ̀kùn yẹn máa That's your ṣí. marriage, that door is open. Ilẹ̀kùn ìgbéyàwó In rẹ the máa mighty ṣí. name of Ní Jesus. orúkọ Jésù. Are you ready to pray? Ṣé ó ṣe tán láti Are you gbàdúrà? ready to engage your enemy? Ṣé ó ṣe tán láti kọjú ìjà sí Those ọ̀tá rẹ? powers standing at your gate. Àwọn agbára tó dúró lẹ́nu ọ̀nà There rẹ are some yìí. elders standing at your gate. Àwọn àgbà kan dúró lẹ́nu ọ̀nà rẹ. That is what the book of Ezekiel Ó ní ìwé Some ìbílẹ̀ lè jẹ́ elders were ìsọfúnwa. at the gate. Ó ní àwọn àgbà kan wà lẹ́nu bodè. They are the one that determine who will die Àwọn ni wọ́n sọ ẹni tí yóò kú in that city. nínú ìlú They náà. were at the gate. Ó wà lẹ́nu They will ọ̀nà. determine who will be rich in that community. Àwọn ni yóò sọ ẹni tí ó dọlọ́rọ̀ nínú ìlú náà. I was in Badon Mo wà ní Ìbàdàn for crusade, fún ìsọjí. and I was praying for a certain man. Mo sì ń gbàdúrà fún I arákùnrin kan. told him Mo sọ fún there's something they did in your family pé ohun kan wà tí wọ́n ṣe nínú ìdílé that they rẹ. use cola to touch your head. Tí wọ́n fi obì kan orí rẹ. All the male children. Gbogbo àwọn He ọkùnrin. said yes. Ó ní bẹ́ẹ̀ ni. I said they give somebody only one person that cola to eat. Mo sọ fún pé wọ́n fún ẹnìkan ṣoṣo ní gbogbo obì náà And he láti said it jẹ. is true, sir. Ó ní bẹ́ẹ̀ ni sà. They use the cola to touch all the the head of the male children in the family. Wọ́n fi obì náà kan àtàrí gbogbo ọkùnrin nínú And ilé they náà. now give it to someone. Wọ́n sì fún fún It ẹnìkan. was only that person Ẹni yẹn nìkan that ṣoṣo. make it in that family. Òun ló ṣàṣeyọrí nínú ilé He náà. asked that breakthrough to the end that he got an appointment with the government. Ó ní àlùyọ tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé ó sì ní ìpàdé pẹ̀lú àwọn ìjọba. And he was the one at the top. Òun ló sì wà The lókè. rest male children were just following him. Àwọn yòókù ọkùnrin yòókù wọ́n ń tẹ̀lé. There are elders Àwọn àgbà kan wà at the gate tó wà lẹ́nu bodè to determine láti sọ the destiny àyànmọ́ of the children ti àwọn ọmọ in that home. ìtinú ilé in that náà family. nínú ìdílé náà. Those elders Àwọn àgbà will yìí die by fire. wọ́n kù nípa idán. Karemo Sondo. I said those elders Àwọn àgbà yìí will die by wọ́n kù fire. nípa iná. In the name of Ní Jesus. orúkọ Jésù. Say my father, my father, my Sọ father. pé bàbá mi bàbá mi bàbá mi. Every wicked elder. Gbogbo àgbà ìkà. Every wicked elder. Gbogbo àgbà ìkà. Standing at my gate Tó dúró lẹ́nu bodè to mi. success. Sí àlùyọ. Let them die by Jẹ́ kí fire. wọ́n kú nípa Open iná. your mouth and pray. Àdúrà lórúkọ Elders standing at my gate to Jésù. success. Ní orúkọ Die by fire, die by fire, die by Gbogbo fire. àgbà ìkà. Die by Tó fire, dúró die by lẹ́nu fire. bodè Die by àṣeyọrí mi. fire. Ó yẹ kú nípa iná. In the Ó name yẹ of kú Jesus. nípa iná. In the name Ó of yẹ Jesus. kú nípa In the iná. name of Ó yẹ Jesus. kú In the nípa name iná. of Jesus. Ó yẹ kú In the nípa name of iná. Jesus. Ó In yẹ the kú name of nípa Jesus. iná. In Ó the yẹ name kú of Jesus. nípa iná. In the name of Lórúkọ Jesus. Jésù. In the name of Ó Jesus. yẹ kú nípa In iná. Jesus' mighty name we pray. Amen. Say my father. Sọ pé bàbá mi. Every association of wicked elders. Gbogbo ìbáṣepọ̀ àwọn Every association of wicked elders. gbogbo àpéjọ àwọn àgbà ìkà. At my door of progress. Ní ọ̀nà àṣeyọrí mi. Scatter. Ẹ túká. That's how you are going to pray Bí o prayer. ṣe máa gbàdúrà Say my yìí. Sọ pé bàbá mi. Every association of wicked elders. Gbogbo ìkórajọpọ̀ àwọn àgbà
ìkà. And at my door of progress. Ní ẹnu ọ̀nà àṣeyọrí At mi. my door of progress. Ní ẹnu ọ̀nà ìtẹ̀síwájú mi. Scatter. Ó yẹ ẹ̀túkà. Ẹ̀túkà. Àdúrà lórí In the name of Jesus. My father. Association of wicked elders. Ẹnubodè ayé mi. At my door of Ẹnubodè progress. àṣeyọrí mi. Scatter. Ó yẹ ẹ̀túkà. Scatter. Nípa iná. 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 In the name of- Ó yẹ ẹ̀túkà. Scatter. Nípa iná. In Jesus' name we pray. Amen. Say any door of opportunity. Gbogbo ilẹ̀kùn àǹfààní. Say every door of opportunity Gbogbo ilẹ̀kùn àǹfààní. that have been shut against me. Tí a ti lòdì sí mi. Open by fire. Ṣí nípa iná. Open now. Ṣí ní báyìí. Open now. Ṣí nísinsìnyí. By fire. Nípa iná. As I'm praying. Bí mo ṣe ń Begin gbàdúrà. to open. Bẹ̀rẹ̀ sí ní ṣí. Every door of opportunity Gbogbo ilẹ̀kùn àǹfààní. they have shut against Tí a me. ti lòdì sí mi. Begin to open. Máa ṣí. As I begin to Bí pray. mo ṣe ń gbàdúrà. Open your mouth and pray. Àdúrà lórúkọ In the name of Jésù. Jesus. Ní orúkọ Door of Jésù. opportunity. Gbogbo ilẹ̀kùn They have àǹfààní. closed against Tí a ti ṣí. me. Door Tí a of ti opportunity. tìlò. Tí a ti ṣí. Shut against Lòdì me. sí ayé As mi. I pray. Ó yá máa ṣí. Open. Nípa Open. iná. Ó yá máa ṣí. Open. Nípa Open. iná. Ó Open. yá máa ṣí. Open. Nípa iná. Open. Ó yá máa ṣí. Open. Nípa Open. iná. Ó Open. yá máa ṣí. In Jesus' mighty name we pray. Amen. Say my father. Sọ pé bàbá mi. Oh God, say my father. Bàbá mi. As I pray. Bí mo ṣe ń gbàdúrà. As I pray. Bí mo ṣe ń gbàdúrà. Wherever the key of my success is. Níbikíbi tí kọ́kọ́rọ́ àṣeyọrí mi wà. Be released. Ó yẹ ìmọ̀ By ìyọ̀ǹda rẹ̀. thunder. Nípa By àrá. fire. Nípa iná. As I pray. Bí mo ṣe gbàdúrà. Wherever the key of my success is. Ibikíbi tí kọ́kọ́rọ́ àṣeyọrí mi wà. released Ó yẹ ìmọ̀ by ìyọ̀ǹda fire. rẹ̀. Nípa iná. Open your mouth and pray. Àdúrà lórúkọ In the name of Jésù. Jesus. As I pray, my Father. Wherever the key of my success is. Let them be released. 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 In Jesus' mighty name we pray. Amen. Say any barrier. Gbogbo ìgbédíke. Gbogbo ìdíwọ́. Gbogbo ìdíwọ́. Any barrier on my way to doing well. Gbogbo ìdíwọ́ sí ọ̀nà àti ṣe dáadáa mi. Any barrier on my way to doing well. Gbogbo ìdíwọ́ sí ọ̀nà àti ṣe dáadáa mi. In life. Ní ayé. Be destroyed. Ó yẹ máa bàjẹ́. Any barrier. Gbogbo ìdíwọ́. Any barrier Gbogbo ìdíwọ́. to my way to doing well. Sí ọ̀nà àti ṣe Any dáadáa mi. barrier on my way to doing well. Gbogbo ìdíwọ́ sí ọ̀nà àti ṣe dáadáa mi. In life. Ní ayé. In the name of Jesus. Ní orúkọ Jésù. Be destroyed. Ẹ máa Be bàjẹ́. destroyed. Ẹ máa Be bàjẹ́. destroyed. Ẹ máa bàjẹ́. Open your mouth and pray. Àdúrà lórúkọ In the Jésù. name of Jesus. Ní orúkọ Jésù. In the name of Jesus. Any barrier. Any barrier on my way to doing well in life. Be destroyed. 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 In Jesus' mighty name we pray. Amen. Say evil observer. Gbogbo àwọn awonibi. Ẹ̀yin olúwòye ibi. Ẹ̀yin olúwòye ibi. Now listen, let me tell you. You need to pray this prayer. O ní láti gbàdúrà We yìí. have some observer. A ní àwọn olúwòye They are ibi. so demonic. Wọ́n jẹ́ ti Sátánì. They study time and season. Wọ́n ń wo àsìkò àti They ìgbà. know when it is your time. Wọ́n mọ̀ nígbà tí àkókò rẹ bá They know dé. when it is your own season. Wọ́n mọ̀ nígbà tí àkókò So rẹ when bá they dé. see the breakthrough coming, Nígbà tí wọ́n bá rí àlùyọ they yẹn tó do ń what? bọ̀, They close the door. wọ́n á ti ilẹ̀kùn. They shut the door. Wọ́n á ti ilẹ̀kùn. They know when your helper is coming. Wọ́n mọ̀ nígbà tí àwọn olùrànlọ́wọ́ rẹ shut bá the bọ̀, door. wọ́n á ti They ilẹ̀kùn. don't allow the helper to come to you. Wọn ò kí jẹ́ kí àwọn olùrànlọ́wọ́ tàn The wá. evil observer, Àwọn olúwòye ibi yìí. olùwòye bí yìí, Olùwòye ibi. they know when good man is coming your way, sister. Wọ́n mọ̀ nígbà tí ọkùnrin gidi bá bọ̀ lọ́nà So rẹ̀ they will now arábìnrin. shut the door. Wọ́n á wá ti ilẹ̀kùn. Between you, the connection, they break the connection between you and that man. Wọ́n á ba ìsopọ̀ tó wà láàrin ìwà àti Because they arákùnrin know náà that jẹ́. that man is the man of your destiny. Nítorí wọ́n mọ̀ pé ọkùnrin náà ọkùnrin àyànmọ́ rẹ ni. You are going to pray. Wọ́n máa You gbàdúrà. are going to shout very well. Wàá pariwo dáadáa. Evil observer monitoring my breakthrough. Olúwòye ibi tó ń wọ àlùyọ mi. Die by fire. Kú nípa idán. As I pray right Bí mo now. ṣe ń gbàdúrà yìí. Evil observer. Olúwòye ibi. Evil observer. Olúwòye ibi. Evil observer. Olúwòye ibi. Evil observer. Olúwòye ibi. Monitoring my promotion. Tó ń wo ìgbésókè mi. Evil observer. Olúwòye ibi. Monitoring my marital breakthrough. Tó ń wo àlùyọ ti Yeah. ìgbéyàwó mi. Evil observer. Olúwòye ibi. Let
Let me tell you something. jẹ́ ìsọkọ They fún ọ. can work against your fruitfulness. Wọ́n lè ṣiṣẹ́ lòdì sí ìbímọ rẹ. They observe Wọ́n máa wò ó that it is your time. pé àsìkò rẹ It is nìyí. your ovulating period. Pé àsìkò láti lóyún It nìyí. is possible that if you have sex now with your husband, you are pregnant. Bó ṣe é ṣe fún ọ nígbà tí o bá ní ìbáṣepọ̀ pẹ̀lú ọkọ rẹ wà á lóyún. They now close your womb. Wọ́n wá ti ilé ọmọ They rẹ shut yìí. the door. Wọ́n á ti ilẹ̀kùn And the yìí. man will just waste everything. Arákùnrin náà yóò fi gbogbo rẹ̀ ṣòfò. Pray with me right now. Gbàdúrà pẹ̀lú mi báyìí. Evil observer Olúwòye ibi monitoring my tó breakthrough. wọ àlùyọ mi. In the name of Jesus. Evil observer monitoring my breakthrough. Every evil observer monitoring my breakthrough. I command to die. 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 In Jesus' mighty name we pray. Amen. You see, there are some of them. Àwọn kan wà nínú wọn. They match roadblock. Wọ́n kọ́kọ́. Gbégidí náà. Wọ́n gbégidí náà. They will match roadblock. Wọ́n máa gbégidí náà. You are going to pray Ó máa gbàdúrà. this prayer very well. Àdúrà yìí Say, dáadáa. every satanic police officer, Pariwo pé gbogbo ọlọ́pàá òkùnkùn. every satanic police officer, Gbogbo ọlọ́pàá òkùnkùn. every satanic soldier, Gbogbo sójà òkùnkùn. mounting roadblock on my way to achievement. Tó gbégi dínà sí ọ̀nà àlùyọ mi. Every satanic military police. Gbogbo ọlọ́pàá òkùnkùn. Okay, pray this way. Say, every satanic mopo, Pariwo pé gbogbo mòpó ti Sàtánì. mounting evil roadblock on my way to breakthrough. Tó gbégi dínà sí ọ̀nà àlùyọ mi. In the name of Jesus. Ní orúkọ Jésù. Die. Kú. Scatter. Kọtúkà. Die. Kú. Scatter. Túkà. Die. Kú. Open your mouth and pray. Àdúrà lórúkọ In the name of Jesus. Ní orúkọ Makrabo sekekelebos. Marusi Gbogbo eliaka ọlọ́pàá kurima òkùnkùn. sudia. Èyí tó gbégi dínà sí ọ̀nà àlùyọ Every mi. satanic Ó yá kú mopo. lórúkọ Mounting Jésù. mopo. Kú túkà. Mounting Ó yá roadblock. kú. On my way to Túkà. breakthrough. On my way to Túkà. achievement. Lórúkọ Jésù. Kúrò yìí. Kúrò yìí. Kúrò yìí. Lórúkọ Jésù. Ó yá máa kú. In Jesus' mighty name we pray. Amen. Say, any enemy Gbogbo ọ̀tá from my father's house, láti ilé bàbá mi. any enemy Gbogbo ọ̀tá from my mother's láti house, ilé ìyá mi. any enemy Gbogbo ọ̀tá from my in-laws house, láti ilé àná mi. rising against my open door, Tó dìde lòdì sí ilẹ̀kùn ṣíṣí. you are a liar. Irọ́ ló pa. Kú. Open your mouth and pray. Àdúrà lórúkọ In the name of Jésù. Jesus. Lórúkọ Every enemy Jésù. in my father's Gbogbo house, ọ̀tá in my mother's nílé house, bàbá mi, in my in-laws nílé ìyá mi, house, among nílé my àná family, mi. Èyí among tó my friends, tó ń ṣe in lòdì this sí community, ilẹ̀kùn ṣíṣí. rising against my Irọ́ open ló door, pa you o. are a liar. Ó yá kú. In the name of Jesus. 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 I command it to die. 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 In Jesus' name we pray. Amen. When Jesus Christ, Nígbà tí Jésù Kristi our Savior, olùgbàlà wa nígbà tó kú and resurrect, tó sì jíǹde before his resurrection, kí ó tó jíǹde he went to hell ó lọ sí ọ̀rọ̀ àpáàdì to receive all the power láti gba gbogbo agbára in heaven. ní ti ọ̀run And the heaven. àti ní ti ayé. When he want to enter into that strong house, Nígbà tí ó fẹ́ wọ ilé agbára he yìí knocked the door. ó kọ He ilẹ̀kùn said, "Oh, you lift up your head, oh, you gate, ó ní ẹ gbé orí sókè yìí ẹni and be ọ̀nà lifted everlasting door, kí a sì gbé sókè ilẹ̀kùn that ayérayé the King of glory may come in." kí ọ̀bọ ògo kí ó lè wọlé wá. As we pray right now, Bí a ṣe gbàdúrà in the báyìí name of Jesus, ní orúkọ Jésù go to your manifestation ilẹ̀kùn sí ìfarahàn ògo in rẹ life and ministry ní ayé rẹ àti inú iṣẹ́ shall ìránṣẹ́ be rẹ. open in the name of Yóò Jesus. ṣí lórúkọ You are going Jésù. to cry loud and clear. Ó máa pariwo lóhùn You will gòrò. cry on top of your voice. Wà á pariwo lóhùn tó Oh, gọ́gà jù. you gate of my manifestation. Ìwọ ilẹ̀kùn ìfarahàn mi. Oh, you gate of my manifestation. Ìwọ ilé ọ̀nà ìfarahàn mi. Brother and sister, Arákùnrin àti the arábìnrin. whole world, Gbogbo ayé. they are waiting for you. Wọ́n ń retí rẹ. Nigeria Nàìjíríà. is waiting for your Ó ń manifestation. retí ìfarahàn rẹ. Africa Áfíríkà. is waiting for your Ó ń manifestation. retí ìfarahàn rẹ. You are a celebrity. Ó jẹ́ aláyẹyẹ. You must not die like a non-entity. Ó gbọ́dọ̀ kú bí ẹni tí ò já mọ́ kankan. Generation are waiting for you. Àwọn ìran yìí dúró dè They ọ́. are waiting for that
glory, that doctor in you, that medical doctor, that SL medical doctor in you to manifest. Wọ́n dúró de medical doctor nínú rẹ̀ yìí kó farahàn. They are waiting for that great scientist in you to manifest. Wọ́n dúró de àwọn onímọ̀ ìjìnlẹ̀ ìjó tó da nínú rẹ̀ The kó whole farahàn. world were waiting for that genius in you to manifest. Gbogbo ayé ló ń dúró de ọ́ láti farahàn. Hey, you are a solution to your Ó generation. jẹ́ ọ̀nà àbáyọ fún I want you to ìran pray rẹ̀. this prayer. Mo fẹ́ kí o gbàdúrà Oh, yìí. you door to my manifestation. Ìwọ ilẹ̀kùn sí ìfarahàn Be mi. lifted. Ẹ gbé Be sókè. lifted. Mo Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe là ṣe pé. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe là ṣe pé. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe là ṣe pé. Amen. Amen. Die without mercy. Kú láìsí àánú. Die without mercy. Kú láìsí àánú. Gbogbo Every alápapọ̀. dark police. Die. In the name of Jesus, I command you to die. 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 In Jesus' mighty name we pray. Amen. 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 You pray this prayer. Ẹ máa gbàdúrà. This one you need to apply first. Case. Ó jẹ́ ohun tó ṣe And I want you to be serious. Mo sì fẹ́ kó mọ ohun tó ń With this ṣe prayer. pẹ̀lú àdúrà Say yìí. any padlock on my door. Gbogbo àgádágodo lẹ́nu ọ̀nà mi. Any padlock on my door. Gbogbo àgádágodo lẹ́nu ọ̀nà mi. Any padlock on my door. Gbogbo àgádágodo lẹ́nu ọ̀nà mi. To manifestation. Fún ìfarahàn mi. Break and scatter. Fọ́ọ̀kọ̀sì túká. Any padlock on my door to my manifestation. Gbogbo àgádágodo sí ẹnu ọ̀nà mi sí ìfarahàn mi. Any padlock on my door to manifestation. Gbogbo ìgádágodo tó. Break and scatter. Fọ́ọ̀kọ̀ túká. Break and scatter. Fọ́ọ̀kọ̀ túká. Open your mouth. Break the name of Jesus. Any padlock on my door to manifestation. Break and scatter. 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 In Jesus' mighty name we pray. Àmín. I want to pray for you. Mo fẹ́ gbàdúrà fún ọ. Amen. Àmín. Amen. Àmín. But before I pray for you, Ṣùgbọ́n kí tó gbàdúrà fún you ọ. pray this prayer. Wàá gbàdúrà Say, yìí. every Goliath Pariwo pé gbogbo Gòláyàtì standing at my door. tó wà lẹ́nu ọ̀nà mi. David was about to manifest his glory. Dávìdì fẹ́ fi ògo rẹ̀ hàn. He was just being anointed as a new king for Israel. A ṣẹ̀ fìfàmọ́rán yàn gẹ́gẹ́ bí ọba tuntun fún Ísírẹ́lì. The prophet has power to appoint him, Wòlíì ní agbára láti yàn án, but he cannot introduce him. ṣùgbọ́n kò lè fi hàn. When Samuel anoints Saul, Nígbà tí Sámúẹ́lì fi ìfàmọ́rán yan Sọ́ọ̀lù, he introduced Saul ó fi hàn to Israel. fún Ísírẹ́lì. He said, Israel, Ó ní Ísírẹ́lì, behold your king. ẹ wo ọba yìí. But when the circumstances surrounded, the event that surround the ordination and appointment of David, Ṣùgbọ́n odi àti àwọn òṣèlè tó ṣẹ̀ tó yí ti ìfàmọ́rán ti Dáfídì ká. even prophet cannot announce him. Kódà
kódà wòlíì kò lè fi hàn. Prophet cannot introduce him. Wòlíì kò lè fi hàn. If he dare try that, Saul will kill him. Tí ó bá ṣe eléyìí, Sọ́ọ̀lù yóò pa á. It remains God. It's only God who can introduce David. Ọlọ́run nìkan ló lè fi Dáfídì hàn. And the opportunity for David to be introduced to Israel is if David can kill Goliath. Gbogbo àǹfààní tó wà fún Dáfídì kí a lè fi hàn fún Ísírẹ́lì òun ni pé nígbà tí ó bá lè pa Gòláyàtì. Let me tell you something. Jẹ́ ìṣọ́kọ fún ọ. That giant standing before you, Sórí Gòláyàtì tó wà níwájú rẹ yìí. that is your door. Eléyìí ni ilẹ̀kùn rẹ̀. That is the advantage. Eléyìí ni àwọn èrè. Your own chance has finally come. Àkókò rẹ ti dé báyìí. Your chance has finally come Àkókò rẹ ti dé báyìí. to be introduced. Láti fi ọ́ hàn. May you not lose your time. O ò ní pàdánù May you rẹ̀. not miss your O time. ò ní pàdánù In rẹ̀. the mighty name of Ní Jesus. orúkọ Jésù. Say every Goliath. Àjọpẹ́ gbogbo Gòláyàtì. Every Goliath Gbogbo Gòláyàtì. standing at the door of my manifestation. Tó wà lẹ́nu ọ̀nà ìfarahàn mi. In the name of Jesus, Ní orúkọ Jésù. I remove your head. Mo